Chose shetan. Kí ló dé tó wọlé tó tẹ̀lé kí ọ̀gọ̀ngọ̀ngọ̀ náà? Ṣé ọkùnrin lẹ́yà kọ́kọ́ kọ́ kí obìnrin? Wọ́n máa ṣe ìgbéra ọ̀gá. No. Ṣé ọkùnrin lẹ́yà kọ́kọ́ kọ́ kí obìnrin? Ẹ̀mí ni mo wà ní ẹkùn lẹ́lẹ́ o, as a professional, as in a responsible man. Ó yẹ bó ṣe wọlé yẹn máa di ẹkùn lẹ́ o. Wọ́n máa ní pé àlejò ló máa kí onílé káàkulé kí àlejò bá lè gba káàbọ̀. So mi ò wà responsible. Mi ò lè sọ wà responsible because o ṣe ojúṣe. Èmi ni o ṣe ojúṣe mi. O ṣe ojúṣe ẹ because tó bá ṣe ojúṣe màá pọn ilé. O bàjẹ́. Èmi. Ó yẹ kí n fún ẹ̀ ń gbò ni. Èmi. Ó yẹ kí n fún ẹ̀ ń gbò. Wà á ṣe fún mi gbò. Ó yẹ kí n fún ẹ̀ ń gbò ni. Mo kọ̀ rẹ̀ nìkan tó o ṣe, o tún ní mo fẹ́ fún mi gbò. Tó bá ṣe pé ìyàwó gidi ni ẹ́. Tó bá ṣe pé ìyàwó gidi ni ẹ́. Tí mo ṣe wọlé yẹn, ó yẹ kó kọ́kọ́ kí mi tó fi kúnlẹ̀ kí mi ni. Kò bọ́ síbù because o bá mi lé ni. Kánẹ́ mi mo wọlé mo lè fi kúnlẹ̀ sí kí ẹ. But èmi wà lórí ìjókòó ṣe pé mo ṣe fún ajá ara mi. Wọ́n ló jáde tó wọlé. Ìwọ ló yẹ kó o kí mi as a responsible man. Wọ́n kọ́ ẹ. Ẹ? Wọ́n kọ́ ẹ. Tọ́ bá kọ́ ẹ nílé yín. Gbọ́ mi dáadáa o. Gbàgbé pé mo ṣẹ̀ṣẹ̀ dé láti fàájì níbi tí mo ti ṣe fàájì. Tọ́ bá kọ́ ẹ nílé yín dáadáa. Ó yí ẹ lákàá ìtìn. Tọ́ bá kọ́ ẹ nílé yín. Tí ó bá yẹ pé wọ́n kọ́ ẹ dáadáa. Tí obìnrin bá rí ọkọ ẹ, kí ló máa ń sọ? Àánú ò bàjẹ́ sí nǹkan tó sọ yẹn. Ó bàjẹ́. Ó máa fọ́. Èmi náà kọ́ lẹ́mi tó fẹ́ ní ṣù lọ́kà lóníwọ̀n kọ́ láti lẹ́mi. Ó bàjẹ́ fún wọn tó sọ yẹn. Ó máa fọwọ́ gún mi lẹ́nu. Bàá ṣe jù bẹ́ẹ̀ lọ. Kí ló máa ń sọ? Bàá ṣe ta serious. Sọ̀rọ̀ tó kọjá inú ẹ lọ. Wàá jáde nínú ilé yìí. Ìwọ ló máa jáde ilé fún mi. Ṣé ìwọ ló gbà mí sílé àbẹ́mi ló gbà sílé? Ilé ọkọ mi ò ti sanwó orí mi. Ìsídádú ọjà ìwọ ló máa kó jáde kúrò ilé fún mi. Ilé ọkọ mi lèmi wà ní ọkàn mi. Ilé ọkọ ẹ ló wà. Bẹ́ẹ̀ni. Mo máa dẹrù ẹ síta. Wàá ṣe dẹrù mi síta. Èmi kan máa dá tiẹ̀ síta. Kò sẹ́nibọ̀dì tó máa dúró nulẹ̀. Ṣé ìwọ. Ìwọ dá tèmi síta. Èmi á dá tiẹ̀ síta. Ṣé ìwọ ló ń sanwó ilé yìí? Kò kàn mí. Ṣé ìwọ ló ń sanwó ilé yìí? O ti fẹ́ mi ní ṣùlọ́kà. O ti lọ pé ìbẹ́ dáórì mi lọ́dà o. Bẹ́rẹ̀ tèmi sọ mi ìrẹ̀lẹ́ padà sọ́dọ̀ wọn. Kò sí nǹkan tó mo fẹ́ lọ ṣ Bẹ́ẹ̀ni, for better, for worse, for richer, and for poorer, nǹkan tó sọ fún wa nìyẹn. Jẹ́ kí n sọ kinní kan fún ẹ lénìí. Tíyàn bá gbé ìkọ́ bọ́ dáadáa o. Tó o bá gbé ìkọ́ o bá fẹ́ pẹja. Tó o bá gbé sódò báyìí. Tó bá ṣe pé kọ̀ǹkọ̀ ló gbé wà mú kọ̀ǹkọ̀ ń wà á sọ sódò ni. Ṣé èmi ní kọ̀ǹkọ̀? Bẹ́ẹ̀ni, kọ̀ǹkọ̀ ni ẹ nínú ilé yìí. Èmi ní kọ̀ǹkọ̀. Ó jẹ́ kí n nísinmi. Èmi ní kọ̀ǹkọ̀. Kọ̀ǹkọ̀ ni ẹ. Èmi ní kọ̀ǹkọ̀. Máa fi yí ẹ níta àṣálẹ̀ ìjọba èmi ní kọ̀ǹkọ̀. Máa fi lé ìgbóná ṣe. Máa fi lé sun ẹ níta àṣálẹ̀. Má wọrí. Nǹkan tí màá fojú ẹ rí. Ó máa fẹ́ yá. Odidi oṣù mẹ́fà mi ìsún oúnjẹ kọ̀ọ̀kan fún ẹnu ilé. Wàá ló máa fowó oúnjẹ sílẹ̀, wàá máa fowó ọbẹ̀ sílẹ̀, gbogbo nǹkan tó bá bẹ̀rẹ̀ ìrù wàá máa fún mi. Ó ẹni ọ̀dẹ̀ ní kan nú ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Tí n bá fowó ọbẹ̀ sílẹ̀, máa fowó ọbẹ̀ sílẹ̀, ó wà ní dáná fún mi. Ó ní jẹ́ ń bẹ̀, ẹni àtàwọn ọmọ mi ló máa jókòó tá ojú ẹ̀ bẹ́ẹ̀ Jẹ́ ká bẹ́ẹ̀ tiẹ̀. Èmi ló máa pa wàhálà tó mọ̀ dànù. Ṣé ò ń gbọ́ mi? Èmi ló máa pa mi tẹ̀lé pa ẹ. Ṣé bó sọ pé òní? Wọ́n gbé anybody wá bá mi. Bẹ́ẹ̀ ni màá ṣe kún wọn bẹ́ẹ̀ ní kun ẹran. Ṣèbí mi ò kun ẹran. Ṣèbí wọn ló sọ pé òní jẹ́ kí n ní ìtẹ́lọ́rùn nínú ilé yìí? Mo fara ń ní ẹ àbí? Bẹ́ẹ̀ni, ó fara ń ní mi ò wà responsible rárá. Kò sí kan tá mo ṣe nílé tó jẹ́ pé àmọ́ ṣe bá a ṣe lẹ̀ àmọ́ gbẹ bá a ṣe tán àmọ́ ṣe. Mi ò wà responsible. Bẹ́ẹ̀ni. Ìwọ ló wà responsible. Mo wà responsible jọlọ. Màá gbọ́ ṣé ní bí eléyìí náà ṣe kọ́ ẹ nílé yín? Bí eléyìí náà ṣe kọ́ ẹ nílé yín kí ọkùnrin ṣe máa ṣe sí obìnrin? Wọ́n kọ mi dáadáa, wọ́n bring mi well, wọ́n brought me up very well nílé wa. Màá gbọ́. Wàhálà ìwọ ló sún mi kan ògiri. Mo sọ ẹ kan ògiri. Bẹ́ẹ̀ni, ìwọ ló pọ́ mi nífun, ìwọ ló lọ́ mi nífun títí tó fi jẹ́ kó ń gọ́ ẹ̀mí mi. Bẹ́ẹ̀ni, ìwọ ló jẹ́ kó mi há níta àṣálẹ̀ báyìí. Jẹ́jẹ́ tèmi, mo dúró báyìí tó tún gbé wàhálà àti
gangiri se o le sa pada kin mo sa pada iwo nu fe ta pada wo o se pe kin ko ojo si e je kin je beta beta nkan ti o yi e mo ma so fun e lale yi sori o ti ni o ni ma dana fun mi be ni abi yes so mo pe awon omo kan ni kebe ikebe won da bi tipa o yi e ma dana fun mi se to se ko e nile yin ni pe ko ma gbo se to se ko e nile yin ni pe ko ri okunrin to nti itabo ko ma so pe bawo ni oh, les fiers ont coupé mes jambes. Quoi, fait couler? Aïe, tu donnes hier. Aïe, c'est tout rini. Aïe, na, date là, wa, aïe, tu tout na, wa. Ok. Mais les ma couler, fou, hein. Quand tu regardes, les ma couler, fou. Oh, les ma couler, fou. Mon Michel, t'es mignon, wa. Aïe, t'as les trucs de pas maman faire une loi. Quand t'as ma faire une road on y, na, les ma couler, fou, hein. Baba, mon Michel, t'es mignon, t'es quoi, mon depend on me, oh depend, il est lori. Oh, depend, il est lori. Oh, Michel, t'es. Yes. T'as ni organi nu lay. Ni encore mieux. Non. Oju mi fọ nigbati mo fẹ iye mi igba ti iwo bara daada e lo ti gboro emi ma lo se temita awon awiyo to ma dun ninu emi ati e okay ka we to ma dun ninu emi ati e na awiyo to ma short ninu emi ati e so mo pe nigba ta lo sori ota for better and for worse no ka just sign o ye that kind thing ni se so mo pe wo lo ngbe mi gbona emi mo ngbe mi anu o ni ojuti iwo lo ngbe o ni ojuti owo to ye ko ko fi le sinu ne ka fi je o lo fi mo sita sa so to wo ise wo lo fun wa le ra so fun mi to lo ko wa responsible fi la to de se wo lo ra glass to wo ise wo lo ra so fun mi se mo fe tu asiri ara eni wa se tori mo wa fe omo olowo nsin lo ni ko wa ma rin mi fin yo kan mi se bi wo lo no se tori mo fe omo olowo se tori mo fe omo olowo lo to talika ni mi olowo ni yin sugbon ko si ko se le lowo wa ma kunle fun mi ni ko possible mi o le se yen en ma ma se ya de ko wa responsible o mo bi to lo o ni dream fun ra mi o le se yen mi le se yen iko ba won fe yan to je pe mi mo n bo emi mo se everything fun mi I can never do it se asomo kunrin bayi ki ma se faaji yo kan mi to ba se oju se o le se faaji ara no se asomo kunrin bayi ki ma se faaji se owo to fi se faaji yen se wo lo ni so fun mi faaji to lo se igboro se wo lo ni owo on omo melo lo ti bi fun mi mi omo ka omo melo lo ti bi fun mi mi oro si a fe se omo won yen se bi oro boya tori daddy e lowo mommy e lowo o le ja ko wa bi ma se bayi si mi abi property wo lo fe fi toju won e fi yen le fun mi ma lo ma se kondo property wo ma lo se kondo emi o le laju mi le ma lo se kondo mo ma jawe fun e mi le ja ka ye o ma jawe fun e mi o lo ma kokoko ma ja to ma o ni property ko si kankan to o ni gbogbo nkan to wa nu le mi mo pe si e ki lo ni ti ba jawe fun e bo lo nla life wo lo fe ni mo ma jawe fun e ah ale loju ti o ni oju ti o loju ti ti yan ba ti fe omo olowo ba e ladarada lo ma ladarada lo po ninu omo olowo ladarada se tori o wa lo so si mi lorun se to ba lo so si mi lorun tin ba wole o le kun mi iwo lo oh no to ba ra so si mi lorun tin ba wole se o le kin mi abi iwo lo ye ya ra jeje temi mo joko to wole aja ti mo ti to be si to nkan ti mo pe sile to de ko wo tori pe mo kere ju o le se le se po e ku lele o ma gbo abi o leko emi o ni eko o leko emi o ni eko mo ko e ah o ko e to ma emi abo wo de mi o ni eko ma gbo mi emi o mo papa olowo mi o ni ara mi gbo na ara gbo e were ma sele nu le yo were je tin sele ko ni were tin sele o fura were tin sele were tin sele to ba leko gbo mi dada ko lai ti e to ba leko
to ba leko dada wa mo pe to ba di laaro ti oko e ba jade sinu bathroom wa kunle to ba wonu kitchen wa kunle to ba wonu bathroom wa kunle to ba jade wa kunle o wa je omo lowo se omo lowo oju e fo ni igba ti mo fe ngba yen oju mi fo bo se oju mi ti la ni oju mi ti la ma ro be mo ti mi o yo o ara ma jo ke mi o yo mi o yo gba dada mi o yo kilo ma mi fa lo ma pa mi o fe pa ara baba aye ke yo ti pe mo ro pe yo ti mo fe oni ojo waju mi mo pe lojo waju o ojo eyin mo ni e ma kunle fun e sojo jo ti ba ma kunle fe a je pe o fun mi ni 5 naira No, so mo ye ti tomatoes in ke bayi ma gbo ni to ba ye pe olojuti daddy e eh won ba lo wa eni to ye ko fe fun e yes iye mi be ni ma wo tori ale o sunle ibi to tin bo ye ni wa ko ri lo o te da o mi fe ri e mi fe ri e iye ba iye lo ta mi lo ni bi mi bi mi na bi mi wo gbo dada yo gbo daddy mi soro ma gbo ma wo mi o shoti o mi o shoti o o ti bi mo ninu ile mi o shoti o mo de ti ho eku eje mi o shoti o mi o ko mi aye nseru e to ba je yan lo je lojo aye nseru e ma lo fe olowo to ni owo to ja pe wo ma nu bata oni ma lo fe iyen lo ti e da eyan omo olowo e leko leko to ba se pe o leko to ba ko e to ba kin to ba egun ko e dada wa mo pe owo ko ni ife oyi e owo kan ni fe oju mi ti la soru eyan ti ma lo fe bayi eh wa se driver emi wa nu bata e emi wa te ma lo inu e ani o ti ni gberagaju inu e bi mi o ti ni gberagaju oru e mo mi oru e o doruko mi ninu le oru mi o doruko mi oru mi o se ni fun e se wo lo so won eleyi to fun mi se wo lo so ti o la ko je ta ti denu le ojo lo fi 5 naira wo eleyi sile ma gbo oko ni olori aya ma gbo lai ti e o oko ni olori aya o ba ni 100 million o ba ni 500 million gbadada emi lo gari e apo mi ni wa ma kowo yen si be ni mo so fun e a je po lojo waju ti en ba lojo waju mo lojo eyin mi o wulo o wulo ko si bi kankan to gba wulo fun mi na ma gbo na yin ko ma jiyan ko ji na ma gbo jiyan o so ko jiyan ale ko le yin ko si ke to wulo ti en ba ma gbo ti en ba wulo se mi o wulo lori bed o wo ko o ko mi o mo wulo e o le o da si bi ko le o da si o le ni o le o le pe pe na so o le ninu o ndoru mo mi jade fun mi mi o wulo jade fun mi o ndoru mo mi ma jade fun e ma jade fun e ma jade fun e ma jade fun e o re yan ni mo ma fe e ma yo mo ma se nko o mo ma se ko ife se pa mi o oju e fo ngba yen nipa ti mo toast e oju e fo nipa ti mo toast e oju e fo ni wa so pe o le ma ji laaro o le so pe o le fi orokun e meji ko fi kimi tori o wa je omo lowo se owo fo yan loju ni se owo fo yan loju ni mo ma pa nkan o mo ma pe daddy mi ma pe mommy mi pe daddy e pe daddy e rest e ma no no mi mo no e be ni ma no no mi phone mi da ye wa pe daddy e ma pe daddy e ko ni ko rest e ala ti ko ni ni o ti pa mi ko o le o le phone mi da o le phone mi da sari sari o so bi da to lo so be mi o ri phone lo daddy mi je ki pe yin o alai leko to ba je bi o leko I don't know.
Girl, I cannot deny. Oh, Lord Duty. Ṣùgbọ́n mo máa ṣe orí ọ̀fẹ́ fún ẹ lálẹ́ yìí. Hein? Ma fi ẹlẹ̀ lálẹ́ yìí. Tó bá dọ̀la, ma ṣẹ̀ṣẹ̀ wa gbé ìgbésẹ̀ tí mo fẹ́ gbé. Tó bá ṣe pé ìyàwó gidi ni ẹ́. Ṣé bí eléyìí ni ìyàwó gidi ṣe máa ń lọ́ọ̀kì ọkọ aṣọ mọ́ ọkọ ẹ̀ lọ́rùn? Ṣé o rí? Àní wọn ọ̀kọ́ ẹ. Ilé yìí ò lè pẹ́ dàrú. Tó o bá fẹ́ kí ilé ẹ dàrú. Tó o bá fẹ́ kí ilé ẹ dàrú. Kó o tètè pọ́nra ẹ lé o. Tètè pọ́nra ẹ lé o. Ibi bá ẹni jáde bí máa dé bá ẹ. Wọ́n máa dé bá ẹ bí bá ẹ. Báwo ti lù mí pàtàkì ti ń lù mí. Ìjẹ́ ká dúró de dáadé. Bẹ́ẹ̀ni. You give me everything I ever wanted. Love from every right of me decent. When I was still low, my life was not so sure. Ani, wo, wo, ṣe dáàdì ẹ ò tí tó dé? Dáàdì ẹ ò tí tó dé? Tó o bá fi aṣọ mi yẹn sílẹ̀, máa fọ etí ẹ. Mo bí mẹ́ta lẹ́dàá bẹ́ẹ̀. Tó o bá fẹ́ràn ara ẹ. Tó o bá fi aṣọ mi yẹn sílẹ̀, máa fọ etí ẹ. Ọkùn mẹ́jọ àbọ̀ náà lé. Ok. Àìmọ̀ ṣe mo ti rẹ́ni kejì mi. Ẹni bí ọkàn mi, mo fẹ́ àjò ìfẹ́. Jẹ̀bà ẹ lọ́wọ́ dání. Wo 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 pọ́nra ẹ lé o pọ́nra ẹ lé mo ti ń respect ẹ látàárọ̀ pọ́nra ẹ lé o. Wo wo pọ́nra ẹ lé dáadáa. Bẹ́ẹ̀ gbogbo ẹnu ẹ̀ sọ ta ló ń bá sọ̀rọ̀ ta ló ń bá sọ̀rọ̀ gan-an. Kí ló dé? Ìpìlẹ̀ fẹ́ wá lórí òdodo ló wá. Ìwọ máa láì, ìwọ máa wá ìlú sí tu. Ẹyin tèmi, ẹ ti rí dírámà tèmi wò ó. Bẹ́ẹ̀ ni. Akinyeye, Queen of Iye Àpọ̀sí, àti Iye Àpọ̀sí fúnra rẹ̀. Ọkùnrin tó ń ṣe bí obìnrin, à ń jẹ́ ayé tán lálẹ́ tèní ni. Ẹ máa ní sùúrù. Bí ẹ bá ti ní sùúrù, tóbìnrin ò bá ti ní sùúrù lé ọkọ. Ó máa fún gbogbo ajọ́ ayé ẹ̀ dá gbogbo ẹ̀rú ni. Kò dẹ̀ ní ní ibùjókòó ayọ̀. À ń jẹ́ ayé tán ni. Ẹ̀yin Queen, ẹ̀yin fans Iye Àpọ̀sí àti fans Queen lálẹ́ tèní. A kí gbogbo yìí ń bẹ̀. Ẹ wo ẹjẹ́ tí Queen of Iye Àpọ̀sí sáìn díẹ̀ díẹ̀. Màrí pé mo tọ́jú ẹ̀ bẹ́ẹ̀ bí ara kọ́ ẹ̀ ní onífi. Ṣé ti rí bíi tí relationship crisis máa ń lead sí ẹ̀yin obìnrin? Ẹ máa ní sùúrù fẹ̀yìn ọkọ yín. Ẹ máa ní sùúrù fáwọn ọkọ yín. Ṣé ẹ gbọ́ mi? Kì í ṣe gbogbo ẹ̀kọ́ ni ìjà. Kì í ṣe gbogbo ẹ̀kọ́ ni agídí. Ẹ máa fi sùúrù díẹ̀ díẹ̀ sí nítorí wípé ọ̀gá méjì ò lè wọ ọkọ̀ kan. I will never leave you alone, my dear. Ẹ wo ẹyin tẹ́ ẹ bá ti ìjà sí. Àwọn tó ń pọ́n mi lélẹ́lẹ́yìí, àwọn tó ń tájú mi nìyẹn. Òòrùn yẹ kójú mi ń dán. A máa ń jà gidi o. Ṣùgbọ́n a máa ń fọpọlọ sí ni. Ẹnikẹ́ni tó bá sọ pé kò sí ìjà nínú ìfẹ́, ó ń tanra ẹ̀jẹ̀ ni o. Ṣùgbọ́n a máa gbúdọ̀ máa fi ọpọlọpọlọ sí. Ó yẹ ìdá kan ti. Ẹ wo àwọn tèmi, má bínú sí mi.
A minute, I need to talk. I love you. I love you, Tori Tori. I need to be queen of the apples in Comedia. If you don't go there, better than me. I tell about it, Damo. I just said, Berenny. If you don't love the Gino, I will get me, Bobo. I need to about it, Damo. Queen, my dammy Lono. A long boy, if you come out, Dalado. Oh, yeah, you are going to. Oh, Comedia. If you don't go there, I don't want to get it. 5 months since let me at the queen. Ewo o dojo mejo an juwo si ni pe aturira o ti ri ti na o ti ra bu pe o kere pe lo lu fe mi ma ke atuke